ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀gìnìtì tọ́jọ́ yẹn lọ́tà wà nínú èyí. Gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ bá wà, ojúmọ́ ire ni kó máa mọ́ yín gbogbo ọmọ Yorùbá tìbí tòkó. Mo kí ọba aládé, mo kí àwọn ìjòyè, mo kí àwọn ọ̀tọ̀kùlúùlú, mo kí gbogbo ọmọ Ìbàdàn kú aráfẹ́ra kú ọba Ọlákùlẹ́yìn tó wàjà láìpẹ́ yìí. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú Alárẹ̀ kú lédè ọba Síkírù Adétọ̀nà tó wàjà láìpẹ́ yìí, kí ọba Ọláùrábí kó bá dalẹ̀ fún èèyàn rẹ̀ iwájú tó kọjú sí kó dá ẹ̀tọ́ fi sílẹ̀ kó má bàjẹ́. Lónìí ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ wa ìpìlẹ̀ Yorùbá kíkà àti kíkọ, a ó máa yànnàná àwọn àpẹẹrẹ a ti kọ́ nínú ẹ̀kọ́ tí a kọ́ sẹ́yìn ní abala àkọ́kọ́ ètò yìí. A ti kọ́ àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá fún àǹfààní ẹ̀yin tẹ́ sí nínú ẹ̀gbà nígbà tá a kọ́. Ẹ jẹ́ kí a gbìyànjú láti tún wọn kọ́. A B D E ẹ wí bẹ́ẹ̀. A B D E wọ́n tá a fi bẹ̀rẹ̀ nìyẹn. Fi gi gbi I ki li mi ni o ọ pí rí sí ṣí tí u wí yí. Ibi tí a dàdúró nìyí sí nìyẹn. Lónìí a ó bẹ̀rẹ̀ pẹ̀lú mímáa fún wa ní àpẹẹrẹ láti A B D E dórí E. Like I was saying, this is the continuation of the class about the fundamentals of reading and writing Yoruba in Yoruba language. In our last episode, the last diet, so to speak, we started with the fundamentals of the alphabet and the ones we've just read. So, like we said to you, in Yoruba, we have the alphabets, we have the B, GB. It's not common in so many other languages, especially outside Africa. We also didn't have Z, we don't have Q, but we have K. Ki is pronounced Ki. We don't have Z, we don't have Q, but we have Ki. So we have a way of putting together or configuring this to make a very reasonable and useful sense. Today we're going to start from A, B, D, E, He. It's got a dot down. He ó máa ń ní àmì lábẹ́. Tó bá fẹ́ pè nǹkan tó kó dún he, o gbọ́dọ̀ fi àmì lé ètí olóyìnbó pè ní hí yẹn. Tó bá ti ní àmì lábẹ́ yóò di he. Ṣùgbọ́n eléyìí a kì í pè ní hí, ni à ń pè ní Yorùbá. Ẹ tẹ̀lé mi ká lọ pẹ̀lú àwọn álífábẹ́ẹ̀tì àti àwọn àpẹẹrẹ wọn tí a lè rí ní àyíká wa. Like I was saying, this is alphabet A, not A. It's A in English, but in Yoruba it's A. How do you pronounce it? A, ajá, A, ajá, dog. Ajá, gbígbó lajá ń gbó. Kíkọ̀ ni àgbò ń kàn. Èròyà, wá wò, ó lajá ń gbó. Wá wò, èròyà, wá wò, lajá ń gbó. Ajá, remi. A, ajá, àgé. Àgé, kettle. Kettle. Aba, redo, village. Aba, mo ń lọ sí Aba wa ní Àpòmù. I'm going to our village in Àpòmù. Ajá ń gbó, bá mi gbé àgé wá kí n fi ṣàlùwàlá. Bá mi gbé àgé wá mo fẹ́ bọ́jú. Bring me the kettle, I will wash my face. Abọ́, plate, à ń fi abọ́ jẹun ni. A kì í fọwọ́ jẹun láìsí lójú ogun. We use the plate to eat. Use a plate, you serve your food in here. Eléyìí ni à ń pè ní abọ́. Kí ni mo pè o? Abọ́. Àmù. Àmù. Àmù is a earthen pot. In the olden days, you used to pour water in it, and it's always very cold. If you want to have a very pleasant, drink, you go to the earthen pot. Àmù. O máa bomi ńbẹ̀, ẹ mu mi. Mo rántí ìgbà kan tí a lọ síbi ilé olókùn kan ní Ìgboro Ìbàdàn.
àwọn ọmọ kéékèèké àdúgbò làwọn lọ bá bàbá lókè pé bàbá ẹ fún wa ní mínírààsì mu àní ẹ lọ rèé bomi àmù tútù mu, knowing fully well that the water in the heating pot is always very cold, and you can get pleasant relaxation drinking them. You don't need electricity, need iná ìjọba láti mu omi tútù nígbà tá a ṣe ń lo àmù dodo. Apẹ pot, apẹ ni wọ́n fi ń dáná, wọ́n fi apẹ dáná. Àmọ̀ ni wọ́n fi ń ṣe apẹ, wọ́n máa fi ṣe ẹran, wọ́n máa pè ní sàásùn. Cooking pot, ẹ máa wí tẹ̀lé mi: a ajá, a ajá, a àgé, a àgé, a àbà, a àbà, a àbọ̀, a àbọ̀, a àmù, a àmù, a àpẹ. a àpẹ. Ẹ wí lẹ́ẹ̀kan sí: a ajá, a ajá, a àgé, a àgé, a àbà, a àbà, a àbọ̀, a àbọ̀, a àmù, a àmù, a àpẹ. a àpẹ. Ẹ jẹ́ ká wọ́n lọ sí alifábẹ́ẹ̀tì B, èyí tó tẹ̀lé H nínú alifábẹ́ẹ̀tì Yorùbá. Àpẹẹrẹ àkọ́kọ́ tí a ó mú wá ni bàbá. Bàbá mi jẹ́ ènìyàn gíga, èmi àti bàbá mi sì fojú jọ ara wa. My father is a tall person. How we look so much alike. Bàbá means father, your father. Bàtà ló tẹ̀lé dòdò. Bàtà, shoe, that's your shoe. Bàtà tí à ń wọ̀ sí ẹsẹ̀, ó ní bàtà, shoe. This looks the same way, but it's not going to sound the same way. Bàtà ọ̀tọ̀, bàtà ọ̀tọ̀, bàtà dòdò, bàtà dòmí. Oríṣi ìlù kan ní ilẹ̀ Yorùbá ní jẹ́ bàtà. Yóò fẹ̀ lé orí níbi tí wọ́n ti ń lù, yóò wá ṣe róbótó nísàlẹ̀, yóò gùn báyìí. Àwọn oníṣàngó ni wọ́n sábà máa lu bàtà. Kíní tí wọ́n fi ń lù yẹn, mo gbàgbé ọkọ̀ tí wọ́n pè ní ìsìn, wọ́n rántí lọ́jọ́ iwájú. Wọ́n wà á máa pẹ́ pálámpálámpálámpálámpálám, wọ́n ó gbé kọ́rùn báyìí. Alùbàtà kì í dárin pálámpálámpálámpálámpálám, gangan lọ́gọ̀jọ́ lọ́gọ̀jọ́, ọ̀gọ̀jọ́ lọ́gọ̀jọ́ Ṣàngó, ọ̀gọ̀jọ́ lọ́gọ̀jọ́ Pàṣán, lára Ṣàngó, ọkọ̀ yárí dẹ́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 , ọyọ máa dùn máa tẹ̀tẹ̀ náà máa tẹ̀tẹ̀ wáíwáí báyìí. Bàtà nù. So bàtà is a kind of drum that's got a conical shape. The conical shape is not even the diameter of the hub is larger. The face of the drum has a larger diameter compared to the bottom of the drum, but it's a long drum. In Yoruba land, there are a kind of drum. There's so many types of drum. Bàtà is just one of them. And most of these drums speak. When they speak, those who understand the sounds of the drum can tell you exactly what the drum is speaking. Àwọn ìlú ilẹ̀ Yorùbá máa fọhùn. Lára ìlú nílẹ̀ Yorùbá, ó ní bàtà wà. Bùbá, dòmí, bùbá, that shirt. What the word on top of your trousers, the shirt. This is ṣòkòtò. Bùbá rèé, àbí kò pè ní ẹ̀wù. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀kọ́ wa, bùbá là á pè, èyí tó wọ̀ sókè aṣọ ni bùbá. Àwọn obìnrin náà wọ bùbá, wọ́n wọ bùbá sókè, wọ́n á ró ìró sí abẹ́. Bùbá náà ni wọ́n ń pè méjèèjì. Bẹ̀m̀bẹ́, oríṣi ìlù kan ní jẹ́ bẹ̀m̀bẹ́ náà. Bẹ̀m̀bẹ́ ìlù yẹn òun tóbi ní fáwọn tá bá lọ primary iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìjọun. A ní ìlù tí wọ́n ń pè ní rolling, èèyàn kan ó gbé lọ́wọ́. Èèyàn kan ní ó jókòó tí wọ́n máa fi igi ńlá kan lu gẹ̀ǹgẹ̀rẹ̀ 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 gẹ̀ǹgẹ̀rẹ̀. Ìlù ńlá yẹn tó tóbi ju rolling lọ tí wọ́n ń gbé lọ́wọ́ rolling nù. But èyí tí wọ́n jókòó tí wọ́n máa fi kíní kan lu gbàǹgbà gbàǹgbà gbàǹgbà, ìyẹn ni wọ́n ń pè ní bẹ̀m̀bẹ́. Ta fún gbogbo àwọn tá bá jẹ́ ọmọ Ìbàdàn, tá bá mọ táìkà èdè onílù oníbẹ̀m̀bẹ́ tí wọ́n máa wáyé di géètì lọ́dọọdún. Èyí tí wọ́n máa ń gbé sọ́run yẹn náà tí wọ́n pe jàmáà lọ́kùnrin gẹ̀rẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀rẹ̀gẹ̀gẹ̀gẹ̀, bẹ̀m̀bẹ́ ni wọ́n pè yẹn náà. Oníbẹ̀m̀bẹ́. Níparí, bàbà guinea corn ni wọ́n ń pè ní ọkà bàbà. Ó yín wíníwíní báyìí, ohun tí wọ́n bá lọ wọ́n máa ń fi òun náà ṣe ògì, ó ní ògì pupa. Ẹ máa rí ògùn funfun tó ń fàgbàdo ṣe. Èyí pupa yẹn, ó ní wọ́n ń fi bàbà ṣe. Ọkà bàbà ni wọ́n fi ṣe. Ó lè jẹ́ ọkà bàbà funfun àbí ọkà bàbà pupa, ṣùgbọ́n bàbà ni wọ́n pè wọ́n.
What am I saying? Bembe is also a type of drum, but it's far bigger with uniform, it's cylindrical, it's got a face that you can beat, but it's open at the other hand, it's cylindrical and even. That's Bembe for you. We got Buba, it's a shirt. Like the woman also has a type of shirt, but their own shirt is not in Yoruba land, it's not sewn like this. But they sew it and they have what we call a wrapper down here and the Buba hut with a long arm. That's Buba. Baba, I said it's guinea corn. You got guinea corn, sometimes you give it to fire, sometimes you use it to do what looks like a pap. That's what we drink. Now, ẹ jẹ́ ká lọ síbi D dodo. Ní àpẹẹrẹ àkọ́kọ́, ṣùgbọ́n ká ló tọ́ síbẹ̀ jẹ́ àjọká bàbá. Bàbá, father, bàtà, shoe, bàtà, shoe, bàtà, drum, àṣìwé ọ̀tá yìí sọ, ṣòkòtò bá Mósè fíù. Bẹ̀m̀bẹ́ oríṣi ìlù kan ni. Bàbà, ọkà bàbà. Bí bàbá, bí bàbá, bí bàtà, bí bàtà, bí bàtà, bí bàtà, bí bùbá, bí bùbá, bí bẹ̀m̀bẹ́, bí bẹ̀m̀bẹ́, bí bàbà, bí bàbà, bí bàbá, bí bàbá, bí bàtà, bí bàtà, bí bàtà, bí bàtà, bí bàtà, bí bùbá, bí bùbá, bí bẹ̀m̀bẹ́, bí bẹ̀m̀bẹ́, bí bàbà, bí bàbà. Ẹ jẹ́ ká lọ síbi D. Àwọn àpẹẹrẹ wo la lè mú wá níbi D dòdò? Kí ni mo pè ó? Dòdò. Ẹlẹ́ẹ̀kejì dòjé, wọ́n fi ká nǹkan ni, pàápàá jùlọ kòkó. Wọ́n wá fi igi kan, wọ́n fi mú lọ, ó lẹ́nu mímú báyìí. Wọ́n wá mú igi tó gùn, wọ́n fi sí lábẹ́ báyìí. Wọ́n wá máa fi kọ́ kòkó yẹn, ó lẹ́nu tó mú. So wọ́n fi ń ká kòkó ni. Dúdú, oríṣi àwọ̀ ni dúdú. Dúdú ni aago tí mo dè mọ́wọ́ yìí. Àwọ̀ mi náà dúdú ni kò tì mí lójú. Dúdú ni mí mo dúpẹ́ orí. Dúdú ni mí mo gbà fáwọ̀ mi. Àwọ̀ yìí wù mí mo gbà fáwọ̀ náà. Dàdá, àwúrí olówó ẹyọ, ọmọ mẹ́ta ló yẹ kéèyàn ọmọ bí. Tá bá fẹ́ bímọ, ká bí Àìná torí pé ìṣe epo kìí ṣe Àìná. Tá bá tún máa bí, a máa bí Dàdá torí iṣẹ́ owó kìí ṣe Dàdá. Bàbá sì tún máa bí, a máa bí Mọ̀lé torí iṣẹ́ agbádá kìí ṣe Mọ̀lé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Yorùbá. Dàdá, àwúrí olówó ẹyọ, àwọn ọmọ tí irun wọn tí wọ́n máa ń ta kókó láti ìgbà tí wọ́n bá ti bí wọn. Wọn kìí sábà gé àfi tí wọ́n bá ṣe nǹkan kan àbí kejì gẹ́gẹ́ bẹ́ẹ̀ Yorùbá ṣe gbàgbọ́. Now, D dodo, fried plantain. Doje is an harvesting tool. Dudu is a kind of color, black. Dada, dreadlock. So it's got the type of child in Yoruba land. When they give birth to those children, they will come to this world with their hair, dreadlock like that naturally. And you don't cut them except you do some rituals. That's as far as Yoruba is concerned. But these days people are getting, naturally, the artificial dreadlocks everywhere that you cannot even differentiate between those that are natural and those that are actually, artificial. So, but Dada, dreadlock, Dudu, Doje, Dodo. Ẹ jẹ́ ká jọ wí. Dodo, Doje, Dudu, Dada, Dodo, Doje, Dudu, Dada, Dodo, Doje, Dudu, Dada. Ẹ jẹ́ ká lọ síbi A. Ejò, ejò, ede, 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 ere, erin, ere. Ejò, snake. Wọ́n tún máa ń pe ejò ní okùn ilẹ̀. Èyí tó tẹ̀lé ni edé, you got crayfish. Edé, tá bá lo edé tá dà sínú ewédú, a máa dùn pọ̀. Edé ó dùn, a máa ń rí ní Èkó àti àwọn ìlú tí wọ́n bá ti ń ṣe, tó bá ti ní omi tó pọ̀, wọ́n máa kó edé tó pọ̀ níbẹ̀. Èdè tí àwọn èèyàn ń sọ, èdè lèmi ń sọ yìí. Irú èdè wo ni mo ń sọ yìí? Èdè Yorùbá.
èdè ni èdè àwọn Lárúbáwá, èdè ni. Èdè ni àwọn èdè Yíbò, èdè ni. Àwọn Hausa náà, èdè ni. Èdè. The language of the people is called EDE. Say it again. EDE. Eré. Eré. Could we play? Drama. Theatre. Eré. Táwọn èèyàn ṣe. Ó lè jẹ́ eré orí ìtàgé. Ó lè jẹ́ eré oníṣe. Ó lè jẹ́ pé eré tá ń bára wa ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tàbúrò àbí ọmọ sí bàbá àbí ọkọ sí ìyàwó ẹ̀. Eré náà ni. Erin. Rere. Elephant. Wọ́n á tún máa pe erin ní àjànàkú tó kọjá mórí nǹkan fèrí tá a bá rérin ká sọ pa rérin. Elephant is a big animal. Yoruba called it erin. And when you see an elephant, you cannot assume, you cannot even say you saw something trivial. It's something huge. From the legs to the body to the torso to the trunk. An elephant is a big animal. Erin ńlá, ẹranko ńlá ni erin jẹ́. Kì í ṣe ẹranko téèyàn máa rí tó máa sọ pé mo kàn rí nǹkan kan fèrí tó kọjá, kò jọ bẹ́ẹ̀ rárá. Bọ́tà bíjà bá bẹ́ẹ̀ ní ká ṣe kí ni ká parí ẹ̀. Ó yẹ jẹ́ ká pè é tẹ̀léra wọn. Ejò, ejò, èdè, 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 èrè, èrè, erin, erin, èrè, èrè. Ìyẹn ni ọmọlángidi. It's doll. You call it doll. Doll baby. So eré òní doll ọmọlángidi ni eré. Ẹ jẹ́ ká pè lẹ́ẹ̀kan sí ejò, ejò, èdè, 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 èrè, èrè, erin, erin, èrè, èrè. Ẹ jẹ́ ká lọ síbi alifábẹ́ẹ̀tì tó gbẹ̀yìn lórí ètò wa tòní. Ẹ̀wà. Kí ni mo pè? Ẹ̀wà. Ẹ̀wà. Ẹmu. Kí ni mo pè? Ẹmu. Ẹ̀pẹ́. Dòmí. Ẹmu rere. Ẹja rere. Ẹ̀kọ dòre. Ẹ̀gbẹ́ dòmí. Ẹ̀fọn dòre. Ẹ̀wà oúnjẹ oríṣi oúnjẹ kan ni tí a máa ń jẹ. Ó máa ń pẹ́ díẹ̀ kó tó jiná. Ó ní ṣe pẹ̀lú irú ẹ̀wà tó bá jẹ́. Tó bá jẹ́ ẹ̀wà òtílì, ìyẹn tó máa ń pẹ́ ju ẹ̀wà káúrá àbí ẹ̀wà olóyin lọ. Ẹmu. Ara ọ̀pẹ ni wọ́n ti rí ẹmu. Òwúrọ̀ ni fi wọ̀lú, tó bá dọjọ́ alẹ́ gangan aṣọ. Lára oríkèé ẹmu ni. Ó funfun, ó nǹkan mímu ni tí àwọn èèyàn bá mú lámujù. Tàbí tí wọ́n bá mu ògidì rẹ̀, ó máa ń dà ọgọọgọ. Kì í ṣe nǹkan tí a gba ẹni nímọ̀ràn kí a máa mu. Ẹ̀pẹ́, ìlú kan ní ìlú Èkó ni. Ó jẹ́ ìlú tó gbajúmọ̀. Ọlọ́jà àlọ́ Ẹ̀pẹ́, Akin, Kábíyèsí bàbá Kẹ́pẹ́. Ẹja. Gbogbo wa la mọ̀ pé inú omi lẹja ń gbé. Ẹja ló ní bú. Inú odò láti máa ń rí ẹja. Ó sì ń ṣara lóore púpọ̀ tá bá jẹ. Oríṣiríṣi ẹja ló wà. Àkúràkútà ń bẹ. Ẹja ọsàn ń bẹ. Ẹja kí ni wọ́n ń pe àwọn ẹja wọ̀nyí? Oríṣiríṣi ẹja ló ń bẹ ṣá. Ọ̀bọ̀kún ń bẹ. Ẹja ọsàn náà ní ọ̀bọ̀kún wà. Ẹja tí wọ́n ń pè ní Titus wà. Èyí tí wọ́n ń pè láláràn wà. Èyí tí wọ́n ń pè lẹ́ja ṣáwá wà. Ẹja náà ni gbogbo ẹ̀. Ẹ̀kọ. Ó lè jẹ́ ẹ̀kọ tá a pò, tá a fi ògì pò, tá a fomi gbóná sí, tá a fẹ́ mu. Àbí èyí tá a rò, tá a sè tó jiná, tá a pọ́n nínú ewé, tá a fi ewé gbòdògì pọ́n. Nínú ewé ìlókò gbòdògì ló jọ ọ̀gá òye. Nínú ewé ìlókò gbòdògì ló jọ ọ̀gá òye. Nínú ẹgbẹ́ tá a dá òun Abẹ́kẹ́ ló lóye tó pọ̀ rẹ́gẹ́dẹ́. Ṣé tá a dá òun Abẹ́kẹ́ ló lóye tó pọ̀ rẹ́gẹ́dẹ́. Nínú ewé ìlókò. Nínú ewé ìlókò gbòdògì ló jọ ọ̀gá òye. Ẹ̀kọ. Ẹgbẹ́. Ẹgbẹ́. Dòmí side. Ẹgbẹ́ rẹ sí ẹgbẹ́ mi ni. Mo fi ẹgbẹ́ lu àga. I hit my side on the desk. Ẹgbẹ́, my side. My left side. My right side. Ẹ̀fọn. A máa kun yùmùyùmùyùmù. Wọ́n máa pè yànmùyànmù.
tó bá kù sí ọ létí ó fẹ́ pa mi ò rẹ́fọn náà pa mi ò rélé náà pa. Ó máa ń dá ibà síyàn lára tí èèyàn tó bá pọ̀ ní àpọ̀jù tó bá ń jẹyàn. Ẹ jẹ́ ká ṣọ́ra kúrò níbi ẹ̀fọn, ẹ jẹ́ ká máa lo àwọn àpẹ̀fọn àbí ká máa fín nǹkan tó lè pa ẹ̀fọn ká tó sùn lálẹ́ kí ibà má bàa mú wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀wà beans, ẹmu palm wine, ẹ̀pẹ́ a town in Lagos, ẹja, ẹ̀kọ, ẹ̀gbẹ́, ẹ̀fọn. You can see all ẹ̀wà, ẹmu, ẹ̀pẹ́, ẹja, ẹ̀kọ, ẹ̀gbẹ́, ẹ̀fọn. Kí a tó fi àdàgbà ètò wa rọ̀ lónìí, ẹ jẹ́ ká pe àwọn akọrin, ẹ jẹ́ ká pa ọkọ̀ ká kíní ilé ẹ̀kọ́ sí. A ajá, a àgé, a àbà, a abọ́, a àmù, a àpẹ, bí bàbá, bí bàtà, bí bàtà, bí bùbá, bí bẹ̀m̀bẹ̀, bí bàbà, dí dòdò, dí dòjé, dí dúdú, dí dàda, ejò, edé, èdè, eré, erin, èrè, ẹ̀wà, ẹmu, ẹ̀pẹ́, ẹja, ẹ̀kọ, ẹ̀gbẹ́, ẹ̀fọn. Yànmùyánmú níyì ni wọ́n fàdàgbé ètò òrònírọ̀ sí. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí èkejì kọ́ nínú àwọn ọ̀rọ̀ kéékèèké tá a lè fàyọ látara A, B, D, E. Lórí apá kẹta, a ó mú alifábẹ́ẹ̀tì bíi 5 mìíràn tí a ó sì yànnàná àwọn àpẹẹrẹ tí a lè rí nínú ẹ̀. Ọ̀yá ti tọ́ ọ̀yá rírá. Táyé olú àṣàmúṣe tán ń relé bàbá ẹ̀ lójúdú orí ọ̀lẹ́. Ọmọ ajẹjà bí onígèrè ni mí. Ọmọ kò bẹ́jà nígèrè ó gbàgèrè jẹ́, ọmọ ó bẹ́jà nígèrè ó tún gèrè ṣe. Ọmọ àjírí létí ìjóbìnrin òwú kọ bí òwú ọmọ ẹlòmíì, ọmọ agbẹ́yìn, ọmọ agbọ̀nyìn, ọmọ agbọ̀ngbọ̀n tó jù mẹ́ṣẹ́ lẹ́yìn ọrùn ni mí tí ò jẹ́ ṣe Oníkòyí ó jíkó. Ọmọ Olúkòyí dìde ogun bá tó lọ. Ogun ọ̀kọ́ ọmọ Oníkòyí rí tó ọmọ Oníkòyí wù mí. Ogun àjàdẹ̀yìnbọ̀ ló múlé Olúkòyí wù mí, ogun ojoojúmọ́ ló múlé wọn súnmọ́. Wọ́n relé mi ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí o. Wọ́n relé mi ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí o. Dàbọ̀.